ẹgbẹ́ kalẹ̀. Ọlọ́run á dúró tì yín o. Gẹ́gẹ́lú. Hello my brother. Hello. Ìyá Prince, ìyá Prince. Ìyá Prince o. Àpọ́sù. Ẹ ti ní màmá rẹ̀. Wo ìwọ ìgèdè. Ọmọ òpó ọmọ arókè káàdì ọmọ arábá sáré. Òun rẹ̀ o, ọmọ orí jìyàn lẹ́yìn ikú ẹ̀. Jésù ọmọ Ọlọ́run ààrẹ ẹni tí ètí ìmọ̀ ẹni Olúwa àti olùgbàlà rẹ̀. Nírú àkókò báyìí ọ̀run bá ọkùnrin bẹ́ẹ̀ pàdé. Ọmọ rẹ̀ ò tiẹ̀ mọ oore tó ṣe fún ọ láti bí oṣù mélòó sẹ́yìn. Fún àánú kẹrin gbà olùgbà ọpẹ́ wa. Olùgbà yín wa. Ògo ni forúkọ wa. Àgbàdua ojú màmá òní jà pupa yín. Ojú màmá òní jà pupa ní ọjọ́ náà. Mo gbàdúrà fún ẹ̀yin ọmọ ẹbí ará ìyè kan. Ní ìpẹ̀yìndà màmá ayé yín ò ní bàjẹ́. Torí pé wá fẹ́ ṣayẹyẹ ìkẹyìn fún màmá ẹ ò ní mọ ìkorò. Ẹ ò ní jẹ ìkorò. Ìdíbàjẹ́ kò ní jẹ́ pé tá a bá rí ẹnikẹ́ni tó ti ń fà tó ń tiraka tó ń gbìyànjú tí etí jọra wọn ní ìpẹ̀yìndà màmá Jésù Kristi olóparí lórí igi àgbélébù gbogbo wàhálà ìdààmú ayé yín lórúkọ Jésù kọrùn kó fòpin sí. Gbogbo àwọn ikọ̀ tí wọ́n wà bá ń ṣayẹyẹ ìkẹyìn fún màmá ọ̀hún ní mọ ìkọ̀rọ̀. Ohun tí ó mú kí ìnáwó dúró lójijì kò ní jẹ́ pẹ́. Ògo ni forúkọ fún ìrìn àjò tó kù láti lọ káàkiri ní Ọlọ́run kan kó gbà. Àgbàdo àfáànú lónìí àánú ní kò fọ fún wa. Ẹni ibikíbi tí a bá dá ẹsẹ̀ wa lé ẹ̀yìn ó gbà fún wa. Gbogbo ipá ìdíwọ́ àti ìdènà lórí ìrìn àjò yìí kọ́ni kó dáná sí wa. Hallelujah. Ògo ni forúkọ. Hallelujah. Torí pa tọ́jú àgọ́ ara màmá ó ti wà ní ìbàjẹ́ kó má bàa tó di ìdíbàjẹ́ ogun ológun kò ní jẹ́ tèmi. Ìpàdúrà fún gbogbo ọkàn tó wà lábẹ́ àdúrà yìí ogun ológun kò ní jẹ́ pín wa. Ikú àìtọ́jọ́ kò ní jẹ́ pín wa. Ògo ni forúkọ. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ẹ̀bẹ̀ bá mú dọ́là wá. Ẹ̀yin boys. Tí kìíní bá wà tó sí, àkáǹtì mi wà fẹ́lẹ́bù. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ á ṣèwọ̀n tí a lè ṣe àìtí ìró owó tó jẹ́ kìíní o. Ọba aláàánú ẹ máa ṣe o. Fọlọ́wọ́ ṣe o. Ẹ máa ṣe o bàbá. Ẹ máa ṣe o bàbá. Ẹ máa ṣe o bàbá. Ṣé o bàbá. Gbèsè ọgbẹ́ rẹ̀ pọ̀, o lè ṣẹ́dọ̀ ọlọ́wọ́ èdè ọmọ ẹ̀. Àbá àwọn ìrọwọ́ yìí o. Ẹ̀yà pé ní gbogbo ọ̀nà. Àbọ́lọ́wọ́ ò ṣe ń ní. Ní gbogbo ọ̀nà ṣe o bá. Ẹ ń lọ láyọ̀ ẹ̀ bọ̀, ẹ máa ṣe o bàbá mi mọ̀. Gbogbo ọ̀nà ẹ ṣe o. Ẹ má gbàgbé pé àti kó ìbàjẹ́ láyé o. Nígbàkígbà tó lè wá o. Nínú rírí jẹ ni nínú àìrí jẹ máa rántí nígbà gbogbo. Pé kúkú afẹ́ pani mẹ́tì jẹun ò sí ń bẹ̀ o. Ikú pẹni tó rí jẹ bẹ́ẹ̀ ló pẹni tí ò rí jẹ o. Àwa wí omi yẹn sí omi kan ọba ti dé. Àwa wí omi
ká máa lọ sọ́dọ̀ bàbá lọ́rùn jàre. Ìyá bá ń jó, ìyá bá ń jáde, ìyá bá ń fi tẹ ewúrẹ́ jẹ ká. Bàbá ń bá lórí ìyá pàṣà. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o. Ìyá bá ń jí, ìyá bá ń mú, ìyá bá ń mọ mi ojú lánàá sùn. Ìyá bá ń sùn lójoojúmọ́ bí ẹni. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o. Bàbá Adébíyìnpé àbẹ̀wọ́n nàgò Ṣọlá ìpàdé dojú àlá ẹnikẹ́ni bá ń jọ ní ẹtùnú bẹ́ẹ̀ bá ń tẹ̀ FM. Ìyá Gani. Tó jẹrẹ gbogbo ayé yìí. Ìyá Nuratu, ìyá Fúsá, ìyá Yóò Pásítọ̀ sọ fi Samuel, rẹ̀ wọ́n. ìyá Ayọ̀túndé ọlọ́pàá. Ó rọrùn fúnra fún mi láti wọ abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó. Àdúgbò lọ́wọ́ láàyè òṣì. Àdúgbò lọ́wọ́ láàyè òṣì. Ayé òróró tó dàpọ̀ mọ́ òyìn. Ayé tẹ́ ẹṣin pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀ gbàjọba. Ayé tí kò béèrè, tí kò sóhun tó lè fún ní láyọ̀ níbẹ̀. Bó o lówó, bó o láyọ̀. Bó o bímọ, ayọ̀ rẹ̀ ò tó. Bó o lọ́lá, bó o láyọ̀. Àfi bí bàbá bá àgbàkóso ayé rẹ̀. Àfi bí bàbá bá bàbá láyè nínú ayé rẹ̀ o. Lọ́kàn rẹ̀ fi lè balẹ̀ láyé yìí.
àjẹsà níbi ìṣẹ́lẹ̀ lẹ́yìn ọjọ́ sí ilé ìlú ọjọ́ tí tẹ̀lé ọ̀rọ̀ fún àtẹ̀lé àtẹ. ayọ̀rọ̀ mi kọ̀wé láti dúró ayọ̀rọ̀ mi kọ̀wé láti dúró òbí kọ́ bẹ́ẹ̀ tẹ̀lé àwọn sábẹ̀ yẹn èyí tí ọ̀pọ̀ tẹ̀lé àwọn sínú ọgbọ́ ẹ̀yẹ inú gbọ́ abẹ́ rí ìlú jẹ́.
ọmọ akọ̀lẹ̀kẹ̀ tókun.